Àlàáfíà fún ọ tó bá ń gbọ́ mi. Ẹ gbọ́ mi sà, gbogbo ẹ̀yin tí ẹ ní oore ọ̀fẹ́ àti máa gbọ́ mi àti ẹ̀yin tí ẹ ní oore ọ̀fẹ́ àti máa wò mí. Gbọ́ mi ní ibikíbi tó o ti ń gbọ́ mi tàbí orílẹ̀-èdè kílẹ̀-èdè tó o ti ń gbóhùn mi. Gbọ́ mi, mo kí ọ kú oríire. Gbọ́ sà, àlàáfíà Olúwa kó bá ọ jọba. Àlàáfíà Olúwa kó wà nínú ilé rẹ. Àlàáfíà Baba kó wà nínú iṣẹ́ rẹ. Gbọ́ mi, ǹjẹ́ o mọ̀ pé ògo tó o níyẹn torí ògo ayé rẹ la ṣe ń gbógun tì ọ́? Ǹjẹ́ o mọ̀ pé torí ògo ayé rẹ la ṣe fẹ́ kó o nísinmi? Ǹjẹ́ o mọ̀ pé torí ògo rẹ lèṣù ṣe dìde sí ọ? Torí ògo rẹ ló ṣe ń rí ìpọ́njú tó tó yẹn. Torí ògo rẹ ló ṣe ń wọnú ìnira tó tó yẹn. Torí ògo tó o ní lógún ìdílé ò fi padà lẹ́yìn rẹ. Torí ògo tó o ní làwọn ènìyàn ṣe ń tiraka láti bà tì ọ́ jẹ́. Torí ògo rẹ náà ṣe ń sọ̀rọ̀ sí ọ. Gbọ́ mi, bógun ògo bá dé, ìrònú kọ́ ló kàn. Bógun ògo bá dé, ẹkún kọ́ ló kàn. Gbọ́, ò ń sunkún nítorí ògo rẹ. Ò ń ronú nítorí ògo rẹ. Ò ń jìyà ní wákàtí yìí nítorí ògo rẹ. Ṣùgbọ́n gbọ́ mi, ṣé ẹkún ló yẹ o sun àbí ṣé ìyà ló yẹ o jẹ? Ó gbàgbé ni, kó tó di pé wúrà dán, wúrà kọ́kọ́ gbanú iná sà. Ẹ gbọ́ mi sà, kó tó di pé àdúrà lè gbà, ìyanu láàkọ́kọ́ lọ wá ná. Gbọ́ mi, kó tó di pé aláboyún á lè dìde sọ pé mo bímọ, á kọ́kọ́ rí ìrora ìṣẹ́jú díẹ̀. Ẹ gbọ́ mi, kó tó di pé ọkùnrin á sọ pé mo di akíkanjú, á kọ́kọ́ jagun kan ná. Gbọ́, èṣù òdìdé sí ọ lórí lásán. Ogun ìdílé rẹ ń bẹ lẹ́yìn rẹ nítorí ògo rẹ. Gbọ́, ogun ilé ìyàwó, ogun ilé ọkọ rẹ ń bẹ lẹ́yìn rẹ nítorí ògo rẹ. Ogun ibi iṣẹ́ rẹ yẹn náà fẹ́ gbà tipátipá. Ṣùgbọ́n gbọ́ mi, mo pa á ní àṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olúwa. Gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ènìyàn kéèyàn tí a bí lábẹ́ ọ̀run, èyí tó dìde sórí ògo ayé rẹ tó sọ pé ò ní rógo rẹ lò, mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ láti wákàtí ọ̀wẹ́ lọ, owó ẹ̀dá bẹ́ẹ̀, àwọn áńgẹ́lì kò fìyà jẹ. Gbọ́, gbogbo ẹni sọ pé ògo ọmọ rẹ ló wà lójú tòun. Gbogbo ẹni sọ pé ògo ìdílé rẹ lòun fẹ́ gbà. Gbogbo ẹni sọ pé ògo ibi iṣẹ́ rẹ lòun fẹ́ bàjẹ́. Mo pa á ní àṣẹ nì gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olúwa. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì ògo Olúwa. Gbọ́, lónìí gbogbo ẹ̀dá tó dìde sí ọ, gbogbo ẹ̀dá tó múra tì ọ́ nítorí ògo rẹ, lórúkọ Jésù kó ya wèrè òjijì. Gbọ́, gbogbo ẹni ń ba ògo rẹ jẹ́ mọ́ ọ lọ́wọ́, gbogbo ẹni ń dá ògo rẹ dúró fún ọ pé ògo rẹ ò ní tẹ̀ lọ́wọ́, mo pa á ní àṣẹ ní wákàtí ọ̀wẹ́ lọ kó lọ rógo rẹ gbà lórúkọ Jésù. Gbọ́ mi, ògo táyé sọ pé ò nílò, ó yá lọ lò ó. Ìmọ́lẹ̀ ògo táyé sọ pé kò ní tàn, lórúkọ Jésù kó tọ̀ sórí ayé rẹ. Bẹ̀rẹ̀ látòní lọ, lórúkọ Jésù wá sí rere. Bẹ́ẹ̀ lógun ògo, lórúkọ Jésù kó dópin lórí ayé rẹ. Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Jésù agbára wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Àlàáfíà fún ọ, lọ kó o sì rógo rẹ lò tí o bá ní ìgbàgbọ́. Sí àmín.